ìdí tèmi fi máa ń sọ̀rọ̀ torí òní kan torí ọ̀la ni àwọn ọmọdé ń wò wá àwọn ọmọdé tán ń bọ̀ lẹ́yìn. àwọn incoming generation wọ́n wò wá. wọ́n máa gé orí èèyàn lọ́sàn-án gan. wọ́n máa fi ṣògùn owó. àfa kwa orúkọ tó lágbára nǹkan ńlá ni. bọ́ bá pè mí lóde tó ọ̀pọ̀ mi lé wọ́n ba òde rẹ jẹ́. òde ẹ jẹ́. èyí tẹ́ ń sọ pé àfa kan lára ni ẹ mọ̀ mí ni. mo ju ẹni tẹ́ rò pé mò ń lára rẹ̀ lọ. bẹ́ẹ̀ni. dàmọ́láwù hayatahu. wọ́n tán pè ní MC ni master of ceremony. bẹ́ẹ̀ni. tí mo gbé máìkì sọ́wọ́ báyìí. tí àdó sọ̀rọ̀ wà lọ́wọ́. ọba ni mí. lásìkò yẹn tó bá ṣe mọ̀nàmọ́ná tí mo ní báyìí ó yá sọ pé sọ́ọ̀rì ṣe sọ́ọ̀rì wọ́n ba òde rẹ jẹ́. èmi ò ní iṣẹ́ tèmi fi pààyàn lọ́wọ́ omi yẹn pààyàn o. àbáyé pààyàn o. àbámọ̀ téèyàn ó kó lọ́dọ̀ tèmi ni pé wọ́n kàn lábùkù. bọ́ bá kàn lábùkù wọ́n kàn lábùkù. ó kàn wọ́n náà lábùkù. ẹ̀yin àfáà ẹ ṣọ́ra ẹ má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan máa tàn yín mọ̀kámọ̀ tí bá ṣe pọ́jọ́ orí mi ò lè pọ́n tí n bá pọ́n ẹnìkan lé ọjọ́ orí ni. orí lásán ni. kì í ṣe ti mọ̀kámọ̀. kì í ṣe ti mọ̀kọ́mọ̀. ọ̀wù. ẹ má máa sọ̀rọ̀ mọ́ kò dáa. kò dáa kò dáa. ẹ̀yin ọ̀dọ́ ẹ má wá wa kú wa o yọrọ ní bẹ́ẹ̀ di àlọ́ o bí wọ́n bá wá wa kú wa yóò rí kúri. yóò rí kúri. ẹ̀yin ọmọ kéwù mi ṣe é bá mi jó oògùn rí. kò jọ. eléré ayé tá à ń wí ńgbà tó ń fẹ́ ṣe tiẹ̀ o olórin mùsùlùmí ló ń pè fúnra. olórin ẹ̀sìn olórin mùsùlùmí ló ń pè fúnra nígbà tó ń fẹ́ ṣènáwó tiẹ̀. ìwọ àfọ̀nṣẹ̀ríà ó wà lọ pé òun gangan. ọ̀pọ̀ òun gangan ló jẹ́ eléré ayé. ẹni bá mọ̀ mí kò ní kọ̀rọ̀ sí lẹ́nu. kò ní kọ̀rọ̀ sí baba lẹ́nu. ẹni tí ó kọ̀rọ̀ sí mi lẹ́nu kò mọ̀ mí ni. kò mọ̀ baba ni. bí a bá sì mọ̀ mí tó kọ̀rọ̀ sí lẹ́nu ẹsẹ̀kẹsẹ̀ ni yóò ti kàbùkù ẹ̀. yóò kàbùkù ẹ̀ lójú ẹsẹ̀. yóò kábàámọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. yóò kábàámọ̀ lójú ẹsẹ̀. àwa àfa àtàbàjẹ́ dáyé àwòkọ́ṣe a gbọ́dọ̀ wà very careful. a gbọ́dọ̀ ṣọ́ra gan. ẹni bá jọba tó wà nípò ọba ó gbọ́dọ̀ wà very careful. ó gbọ́dọ̀ ṣọ́ra. ẹni bá jẹ́ àfa ńláńlá tó gbé oyè ẹ̀sìn kárí ó gbọ́dọ̀ wà very careful. ó gbọ́dọ̀ ṣọ́ra n tó gbé dání yẹn nǹkan tó wà fragile ni. torí àwòkọ́ṣe làwọn àfa gbọ́dọ̀ jẹ́ ẹni tí a mọ̀ gẹ́gẹ́ bí dáì tó sì wà nípò agbọ́nrin ṣẹ̀ríà tó wá fẹ́ ṣe nǹkan tó wá pe olórin tó ti rìtádà ọgbọ olórin tó ti pẹ́rù gbọ́n rí tó ti rìtádà kó nu Islam kó lójú ọ̀nà ẹ̀sìn Islam tó ṣe pé orúkọ nìkan ló kù. orúkọ lásán ló kù tí fi ń jẹ́ mùsùlùmí. ọlọ́ni wàláyù àlùnà òun ẹ má bá wọn ṣọ̀rẹ́. ẹ má bá wọn ṣọ̀rẹ́. ẹ má bá wọn ṣọ̀rẹ́ mọ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. àwọn ẹlẹ́bọ ẹ̀gbin ni wọ́n. ẹ̀gbin ni wọ́n. fala takrabu masjida al-harama ẹ má jẹ́ kán súnmọ́ ilé ọ̀wọ̀. ẹ má jẹ́ kán súnmọ́ ilé ọ̀wọ̀ ni. mọ́sálásí ọ̀wọ̀. mọ́sálásí ọ̀wọ̀ ẹ má jẹ́ kán súnmọ́ bẹ́ẹ̀. ilé àwọn wòlíì Ọlọ́run ilé ọ̀wọ̀ ni. ilé ọ̀wọ̀ ni. ọmọ àwọn wòlíì Ọlọ́run ọmọ ọ̀wọ̀ ni. ẹni ọ̀wọ̀ ni ọmọ ọ̀wọ̀ ni. aṣọ wọn aṣọ ọ̀wọ̀ ni. gaskiya. kó tó bá yàn ṣọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni ọ́ èmi lọ̀rẹ́ rẹ. èmi lọ̀rẹ́ rẹ. a gbọ́dọ̀ dára wa mọ̀. ó ẹ gbọ́rọ̀ yìí. ọ tó bá yàn ṣọ̀rẹ́ kátẹ́jọ́ ṣọ̀rẹ́ a gbọ́dọ̀ dára wa mọ̀ ná. nínú àdísù kúdísí ó jẹ́ ká mọ̀ pé anabi salasalam nígbà tó gbé ọ̀rọ̀ yẹn fún wa ó ní fáàrí fún ní kọ́bìlà tábùdù ni. anabi ni ẹ wá mi ẹ mà mí kó tó di pé ẹ máa sìn mí anabi ni Ọlọ́run sọ pé ẹ mà mí kó tó di pé ẹ máa sìn mí. ọ̀sẹ̀sẹ̀ ń gbọ́nu ẹ̀kọ́ gbóná yẹn ń sẹ̀ ń ṣiṣẹ́ nù. ẹ wá mi mọ̀ kẹ́ tó máa sìn mí. ẹ wá mi mọ̀ kó tó di pé ẹ máa sìn mí. ẹ mọ̀ wòlíì kẹ́ tó tẹ̀lé ni. ẹ tó tẹ̀lé. ẹ gbọ́dọ̀ mọ̀ wòlíì tẹ́ ń tẹ̀lé kẹ́ tó tẹ̀lé. ẹ tó tẹ̀lé. ẹni bá mọ̀ mí tí n bá sọ fún pé ṣé báyìí tó bá lóun ò ṣe yóò kábàámọ̀ àbámọ̀ tí ó kó ni pé sẹ́bẹ̀ mi náà ní kí n sọ̀rọ̀ n ò sì ní sọ̀rọ̀ mọ́ ẹlòmíì kò máa sọ. ẹlòmíì ò máa sọ. àbámọ̀ tí ó kó nù. àbámọ̀ tí ó kó nù bó wá jójú tì fún ọ bí ò jójú tì fún ọ ká máa wò ó. ṣé bí ìwọ kàn mí lábùkù n ó kàn tèmi lẹ́sẹ̀kẹsẹ̀. èmi náà ó kàn tèmi lójú ẹsẹ̀ náà ni. só kábàámọ̀ àbí ò kábàámọ̀. ó kábàámọ̀. jàmọ́ ẹ̀ dákun só kábàámọ̀ àbí ò kábàámọ̀. kì í ṣe pé bóyá wòlíì Ọlọ́run anabi sallallahu alaihi wasallam anabi Muhammad ni Ọlọ́run bò gbé mi dìde lẹ́ni tí máa ṣépè fún yàn. wàlákẹ́ bòyí sì tó lè rahama. ṣùgbọ́n tọ́lọ́ ń gbé mi dìde fún ni pé kẹ́ntì aláàánú gbogbo àgbáyé. ìdí tèmi fi máa ń sọ̀rọ̀ torí òní kan torí ọ̀la ni. àwọn ọmọdé ń wò wá àwọn ọmọdé tán bọ̀ lẹ́yìn. àwọn incoming generation wọ́n wò wá. wọ́n máa gé orí èèyàn lọ́sàn-án gan. wọ́n máa fi ṣògùn owó. wọ́n ní sẹ́bà àwọn àfáà náà ń pe eléré. náà ń pe eléré yìí. eléré ayé. wọ́n bá àná owó síwájú eléré yìí. náà ń sowó lófò. náà ń sowó lófò yìí. àfáà. àfáà kwa. orúkọ tó lágbára. orúkọ tó lágbára nǹkan ńlá ni.
wọ́n gbọ́dọ̀ mọ wò wá kán mọ kọ́ṣe wa àárí ayé báyìí a sì kájú kó mbẹ́. a dẹ̀ kájú kó mbẹ́ role model ló yẹ ká jẹ́. afa ni musalati nù àwọn àfa ńlá tá à ń wí àwọn àfa ọlọ́run ìjọba gan làwọn. ìjọba gangan làwọn. àwọn náà ń pàṣẹ. àwọn náà ń pàṣẹ. ṣùgbọ́n fi àṣìwá bí mọ̀síkà náà ti aṣọ òsì náà máa dàgbà. aṣọ tí ó wà lọ́rùn wọn tí ó wà lára wọn aṣọ òsì ni. wọn ò ní máa ṣó o àwọn sì ni wọ́n ń pàṣẹ. àwọn dẹ̀ ni wọ́n ń pàṣẹ. àwọn ni wọ́n ń pàṣẹ. àwọn ẹni ọlọ́run. isitabadu memuluki láìlè àkìyàlà àwọn ọba ńlá ò máa ṣẹrú lábẹ́ wọn. àwọn ọba ńlá àwọn èèyàn ńlá ó sì máa ṣẹrú lábẹ́ wọn. sọ́wọ́n olóṣèlú ìwà sọ́dọ̀ àwa náà ni. dáadáa. àgbéyàn síwájú ni. àgbéyàn síwájú ni. àgbé wọn síwájú ni. à ń ṣe bí páàrí wọn ni. nígbà tá a bá rí wa. àkàwọn kún ni. àkàwọn kún ni. à ń bá tí a lọ ni. à ń bá tí wa lọ ni. bẹ́ẹ̀ báwọn ẹni ọlọ́run ti ṣe. báwọn ẹni ọlọ́run ti ṣe bó sì yẹ ká máa ṣe náà nìyẹn. bó sì yẹ nu. ẹni ọlọ́run máa paramọ́ ni àwọn kan ń bọ̀ lẹ́yìn wa o wọ́n máa ṣàkójú pé síbẹ̀ rí lágbájá síbẹ̀ rí tàmẹ̀dù báyìí la fi jọ tàmẹ̀dù báyìí la fi jọ àwọn incoming generation làkàṣègbè la fi sùn jọ ó ń la fi tí a jọ. ẹni bá mọ̀ mí kò ní kọ̀rọ̀ sí lẹ́nu. kò ní kọ̀rọ̀ sí baba lẹ́nu. ẹni tí ó kọ̀rọ̀ sí mi lẹ́nu kò mọ̀ mí ni. kò mọ̀ baba ni. bí wọn bá sì mọ̀ mí tó kọ̀rọ̀ sí lẹ́nu ẹsẹ̀kẹsẹ̀ ni ó ti kàbùkù ẹ̀. yóò kàbùkù ẹ̀ lójú ẹsẹ̀. yóò kábàámọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. yóò kábàámọ̀ lójú ẹsẹ̀. àwọn ẹni ọlọ́run tó bá rí nǹkan tí ò da wọn kọ́ ẹ̀yin àfa ìjẹ́ kan kọ́ ìṣe dáadáa lára wa ẹ má máa pe eléré ayé. a máa pe eléré ayé bó tá a bá ń ṣe kò dáa ká máa pe eléré ayé. eléré ayé tá à ń wí ńgbà tó fẹ́ ṣe tiẹ̀ o olórin mùsùlùmí ló ń pè fúnra rẹ̀. olórin ẹ̀sìn olórin mùsùlùmí ló ń pè fúnra rẹ̀ nígbà tó fẹ́ ṣènáwó tiẹ̀. ìwọ àfọ̀nṣẹ̀ríà ó wà lọ pe òun gangan. ọ̀pọ̀ gangan ló jẹ́ eléré ayé. orúkọ táwọn èèyàn ń bẹ̀rù láti pè wọ́n wá ń la ọkọ̀ mọ́ olórí. lamọ́ olórí. ẹ wá ń jó dàgídàgí wájú ayé kọ́ yẹn. ayé kọ́ yẹn ń tàdíré ké wájú olórin ayé. wájú olórin ayé. ẹlẹ́bọ tí èsè mùsùlùmí. èsè mùsùlùmí. ẹ jẹ́ àpàdà ń bẹ̀. àpàdà ń bẹ̀. ẹ jẹ́ àrànra wa létí. ká sọ jí ká rànra wa létí. ẹ̀yin ọ̀dọ́ ẹ má wá wa kú wa o yọrọ ní bẹ́ẹ̀ di àlọ́ o bí wọ́n bá wá wa kú wa yóò rírì kúrì. yóò rírì kúrì. ẹ̀yin ọmọ kéwù mi ṣé ẹ bá mi jó oògùn rí. kò jọ. ṣé ẹ bá mi gbá pẹ̀ka náà rí. kò jọ. ṣé mo rán yín lálàgbá rí. ó ti o. ṣé mo rán yín lórí ọká rí. ó ti o. ẹ̀sìn rán lórí èrè rí. àdúrà. ẹ̀rẹ̀. ó sì dáa fún mi. wàláì. alhamdulilayi. mo sì dúpẹ́ fọlọ́hún. alhamdulilayi. ẹ̀yin tẹ́ ẹ sọ pé àfa kan lára ni ẹ mọ̀ mí ni. mo ju ẹni tẹ́ ẹ rò pé mò ń lára rẹ̀ lọ. bẹ́ẹ̀ni. dàmàlàwù hayatahu ṣéwù. tẹ́ ẹ bá súnmọ́ mi mo jù lọ yẹn mo fi sọ pé ọ̀rọ̀ tiktok kí n kẹ́ ọ̀rọ̀ fùntẹ́ni. ọ̀rọ̀ fùntújọ ni. èèyàn mẹ́ni tó jù lọ èèyàn mẹ́ni tó jù ń èèyàn gbọ́dọ̀ mẹ́ni tó ń jù lọ àwọn tó jù mí lọ pọ̀ mo sì mẹ́ni tí mo jù lọ. ṣùgbọ́n kì í ṣe irú ẹ tẹ́ni wọn lára o. irú ẹni tẹ́ni lára o. ó sì ti ń fẹ́ lára ẹ̀. wàláì mo ti rí nínú ọmọ mi tán wà ń bí báyìí kọ́ ló máa ń ṣe dáadáa fún tó ìgbà náà kún mi láì ẹnu wa tọrọ àwọn ọlọ́pàá ọmọ tẹ̀lé kiri ká wọ́pọ̀ ẹ̀ fún yín mo fi ọlọ́run búra Allah tó bẹ̀rẹ̀ bí kábà mo ní mi nídìí ẹ̀. babaláwo nídìí ọlọ́pàá. mo ní mi nídìí ẹ̀. wọ́n ti di bẹ̀ mí ni ẹni òun bẹ́ ń bí n bí ta wáyé. Allah tó bẹ̀rẹ̀ bí kábà kí ọlọ́pàá mọ̀ tẹ̀lé mo ní mi nídìí ẹ̀. babaláwo nídìí ọlọ́pàá. so kí lèyàn wá ń gbé tí ó mọ̀ gbin lọ́dún níwájú irú wa. kí la ń gbé tá ń gbé kí la rù sórí ta ní kéèyàn méjìlá ó sọ àkàlẹ̀. ẹ̀yin àfa ẹ ṣọ́ra ẹ má jẹ́ kí nǹkan tí ò tún nǹkan máa tàn yín mọ̀kámọ̀ tí bá ṣe pọ́jọ́ orí mi ò lè pọ́n tí n bá pọ́n ẹnìkan lé ọjọ́ orí ni. orí lásán ni. kì í ṣe ti mọ̀kámọ̀. kì í ṣe ti mọ̀kọ́mọ̀. ọ̀hún. ẹ má ma sọ̀rọ̀ mọ́ kò dáa. kò dáa. mo fẹ́ bàbá Sheikh Rabiu sí. mo lè fẹ́ fi wọ́n sí. adamallahu ayé. Sheikh Rabiu ló bá lówó mo lè fẹ́ fi wọ́n sí. níbi mọ̀kọ́mọ̀. níbi mọ̀kọ́mọ̀. àtàwọn afáàmì ńláńlá tí wọ́n pa má tẹ̀yìn gangan o ma. Kọ̀dìríyà lèmi. gaskiya. mo sì ń respect Sheikh Rabiu. ẹni bá ṣiṣẹ́ gan yóò bá wọn nínú ilé. yóò bá bá Sheikh Rabiu nínú ilé. mọ̀kámọ̀ wọn ga. dáadáa. mo confam ẹ torí mo ń ṣiṣẹ́ gan Ọlọ́run sì gbà fún mi. alhamdulillah. mọ̀kámọ̀ tó ga náà wà àwọn tó wọ́n gbèsè juru wa yìí lọ. ẹni tó wá ń sọ pé mọ̀kámọ̀ ń ó ju gbogbo èèyàn lọ mi èyí sì sẹ́gbẹ́. gaskiya. nínú mọ̀kámọ̀ ṣébi tẹ̀yìn èèyàn ń wò sàìrílẹ̀ yìí ń wò. sàìrílẹ̀ yẹn ń wò. àwọn àfa àmọ́ra wa. fisikálẹ̀ ń wò àwọn àfa àmọ́ra wọn. àmọ́ra wa. mọ́ra wọn. tá a bá fẹ́ tàn yín
nílọrin àwọn tó ju alọ́pọ̀ àwọn tó ju mi lọ́pọ̀ ọmọ arákò ni ẹni tá à ń wí nílọrin gan. Ìlọrin gan infant ni. ọmọ tán ṣe ń fà nílùú Ìlọrin gan àwọn tán ju alọ́pọ̀ ń bẹ tí wọ́n dákẹ́. ọ̀rọ̀ dákẹ́. tí wọ́n dákẹ́. ṣé ẹ rò pé kọ́lọ́pàá máa tẹ̀lé yẹn kiri òun lè yẹn fi jẹ́ wòlíì ni. ó kọ́ ojú inú ọ̀pọ̀lọpọ̀ ti fọ́. ó kọ́ ó kàn rí iná ojú mọ́kànlù nǹkan ló ń wà ní bẹ lágbárí ẹlòmíì. ojú mọ́kànsẹ̀ bọ́ kò tó ní bẹ lórí ẹlòmíì. ẹ jẹ́ àṣejẹ́jẹ́. a ṣe wọ̀. kí ọ̀gá lè púrúfù pé èèyàn ọmọ mi ẹ máa wò mí. máa wò mí. yíyún lọ̀gá rere. ìyẹn lọ̀gá rere ìyẹn ló mú dẹ. ẹ máa sọ fún ọmọ kí omi ni pé ẹ máa wò mí o ẹ máa wò mí o tí n bá fẹ́ tọ́jú aláìsàn máa pè wọ́n pé ẹ wá. tí tó bá ní làákàyè sẹ́ẹ̀rí bí mo ti ṣe. sẹ́ẹ̀rí pé mi fi nǹkan kan kún Ọlọ́run mi. bẹ́ẹ̀ ni jámọ́ sí. tá a bá fi nǹkan kún Ọlọ́run á láyà. á lẹ́nu. àgbóyà àgbójú àgbòdò. àgbójú. lẹ́yìn Ọlọ́run ìjọba ló kù. ìjọba ló tún kù. ẹ̀yìn Ọlọ́run. ìjọba ló kù. ìjọba ni. a pa òfin tá a bá ti bẹ̀rẹ̀ Ọlọ́run tán ká bẹ̀rù òfin ìjọba. òfin ìjọba ká bẹ̀rù ẹ̀. gbogbo ẹni tó bá ń jẹ́ wòlíì Ọlọ́run tàbá àfà o gbọ́dọ̀ fírì o gbọ́dọ̀ mọ sá. mọ sẹgbẹ́ múlẹ̀ mọ sẹgbẹ́ òkùnkùn. sẹgbẹ́ òkùnkùn. fírì mọ ṣe tí wọ́n gbọ́dọ̀ pọ́n bẹ́ẹ̀. mọ sì sọ̀rọ̀ gbéraga. má sọ̀rọ̀ gbéraga. nínú nǹkan téèyàn máa ń ní láyé tó yẹ̀yẹ́ jù òun náà lówó owó ló yẹ̀yẹ́ jù. ṣùgbọ́n lọ́dọ̀ àwọn mugun wọ́n máa ka owó kún bàbà bẹ́ẹ̀ ẹ̀yàn bá ti lówó ìjà àfa nìjẹ́ níta ń pè láàfa gangan ó ní wìláyà nínú ara. wí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. ó sì rí bẹ́ẹ̀ níta ń pè láàfa náà. sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. kó rí bẹ́ẹ̀. fẹ́ nǹkan kọ́ ló ń fẹ́. ó sì máa bọ́ fẹ́. kọ́ nǹkan kọ́ ló máa. kọ́ ló sì máa bọ̀ kọ́ tọ́ba ní hàn kọ́ máa sọ pé hàn tọ́ba ní hàn kọ́ ló máa ní hàn. bọ́bá rí nǹkan tí ò sọ lọ́rùn kọ́. instantly. kó sì gba kíkọ ẹni tí èsè tiẹ̀ má bàa ṣe. kàn máa ṣe ọ̀rẹ́ àdúgbò ọ̀rẹ́ salamu aleykum bas sòtórí ìdílé Ọlọ́run san wá lẹ́san o. amiina. gbogbo ẹ̀yin àfa ẹ má ṣe pé o. ẹ má ṣe pé. àfa kan òun ní ìlàkí lọ́wọ́ bẹ́ẹ̀ bá ní ìlàkí lọ́wọ́ kò lè rí bá a ti rí. kò lè rí bá a bá wa ṣe rí yìí. ìlàkí kí náà pè ní ìlàkí ni pé téèyàn fi pààyàn rẹ. téèyàn fi pààyàn rẹ. ẹlòmíì ẹni bá ní lọ́wọ́ tí máa ń ṣe kò lè dáa fún. kò lè dáa fún bí bàbá wa gbára omi ọní ìlàkí ọní òsìrání. ọtún àwọn àbọ̀ oníkátàlí kò sí ètò dáa nínú mẹ́tẹ̀ẹ̀ta wọn. ẹ jẹ́ kí gbogbo wa wọ́n ní bọ́mọ ìyá méjì bá wọlé tán bá tanra wọn wọ́n rẹ́rìn tán bá wọlé tán bá ránṣọ dúdú ọ̀rọ̀ ojú wọn ò rò kókó. ojú okòrò ní tí wọ́n bá jáde wọ́n so tọrọ nù. ojú okòrò ní tí wọ́n bá jáde èmi ò ní iṣẹ́ tèmi fi pààyàn lọ́wọ́ omi yẹn pààyàn o. àbáyé pààyàn o. àbámọ̀ téèyàn ó kó lọ́dọ̀ tèmi ni pé n ó kan lábùkù. kan lábùkù. bọ́ bá kan lábùkù n ó kan lábùkù. ó kan wọ́n náà lábùkù. bọ́ bá pè mí lóde tó ọ̀pọ̀ mi lé n ó ba òde rẹ jẹ́. òde ẹ jẹ́ dáadáa. ojú ó ti ọ dáadáa. kọ́ fi mi lẹ̀ jẹ́ kí n wà láàyè mi. ọmọ tán pè ní MC ni master of ceremony. tí mo gbé máìkì sọ́wọ́ báyìí. tí àdó sọ̀rọ̀ wà lọ́wọ́. ọba ni mí. gaskiya. lásìkò yẹn tó bá ṣe mọ̀nàmọ́ná tí mo ní báyìí ó yá sọ pé sọ́ọ̀rì ṣe sọ́ọ̀rì n ó ba òde rẹ jẹ́. ìtumọ̀ lẹ́gbọ̀n